ko nile loko nibi yo keba ti e tin gbo wa bayi ni Saturday yi lagbara idumare bere lati ago kan san titi di ago meta alejo pataki lani fun yin lori eto tose yi o ko wa dun lenu bi o se lenu olotu eto princess odowo yin o eku dede wo yin o ni o wa alejo wa ti ani lori eto wa ti ose yi oju ni won won fi se aimo poloko ọkọ pataki ninu ogbontarigi osere ni ile Nigeria ni won se oruko won ni iya abi Nlo-Ronke ojo ti inagije won je Nlo-Ronke Oshodi Oke Nlo-Ronke Oshodi Oke bami je ti won le ti je ti won rujo o eyan ara le e kule latara le o e pona la se ronu sala se alaba yin o si dada le wa e tele Eko America yi o. Awon pa America ni la America oniban. Lagbara Olorun ati ni ateyin ajo kere okodele ni lase idumare. Ase idumare. Awa la ma wa eyin na le ma ma ri o. Oju gbogbo wa oni ko, ise wa oni ke. E ti e ku fe o. Lagbara Olorun je Saturday ajo toro daada ju bayi lo. Ti gbogbo yin ti e ko ti le ko. Layo la ma gbo won ara wa ti daada. Ese. To ohun le ti gbo yen o yin wa to ba da be npo se ka se yin ni kayefi pe e meni ti a nwi e gba yi ewo na ke to wo ese ese lo fun ni fi ile ese jesu wa pelu le ese wa ma lo emi ni ro ko ye ki gbo ti sun tele ni ari wo yen na lo ji wa ati lo lo ni fi ile sa opo la yo ti jo ba sa emi emi ati florence ka do wa wo size ko na Nlo-Ronke Ojo Anthony ti gbogbo eyan mo si Nlo-Ronke Oshodi Oke awon na ni alejo wa ni ojo Saturday yafin princess o dowo yin o a ma reti yin jo Saturday la se idumare ire o ire loju owo ri o baiye se lo baba o jesu sanu mi ma je baiye lo baiye se lo baba o jesu Shalom, me ma je ba ye lor.